káàbọ̀ sí iléeṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá ọdẹ ọdún bí ṣàlàáfíà lábá gbogbo lé. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ní ọ̀nà àbáyọ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ Yorùbá nation ló lè ṣe. Lọ́wọ́ yìí ó ti dojú ẹ̀ lórí awuyewuye bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bí bàbá ṣe jáde tán lórí àwọn Fúlàní wípé ẹ̀yin Fúlàní iṣẹ́ ẹ̀ ní rí ẹsẹ̀ ìjókòó ẹ̀ ní rí ibùjókòó rárá ní ilẹ̀ Yorùbá pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lọ́wọ́ yìí àwọn Fúlàní ti tú jáde wọ́n ní pé ṣe bẹ́ẹ̀ fẹ́ máa lé wa ní ẹ má wọ́rì nínú igbó táwa wà yẹn àwa máa dá oko sílẹ̀ a máa kọ́ ilé alálàáfíà a máa kọ́ ilé alájà gogoro a máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba tiwa nínú igbó. Pàápàá jùlọ wọ́n jẹ́ kí gbogbo àwọn gómìnà ìlú wọ́n jẹ́ kí wọ́n mọ̀ wípé àwa ti ní owó lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n ní owó tó wà lọ́wọ́ wa yìí owó wa ó gọbọi a lè fi ṣe oríṣiríṣi tàbá a lè ní pé kí wọ́n pa lóró kán dá ayé kán ṣe wọ́n báṣubàṣu nítorí pé owó wà. Ká tó wí ká tó fọ̀ àwọn Fúlàní jáde wọ́n bẹ̀rẹ̀ sí ní fi owó yangàn. Àwòrán náà lẹ́ ń wò yìí àwọn Fúlàní wọ́n fi owó yangàn wọ́n ní pé ṣèbí ẹ lé wá dànù ní ẹ má wọ́rí o. Àgbò tó tàdí mẹ́yìn agbára ló lọ mú wá nǹkan táwọn Fúlàní tí wọ́n ń sọ rèé. Ẹ̀yin ọmọ Yorùbá ǹjẹ́ ti gbọ́ àwọn arábí wọn ò fẹ́ dẹ̀yìn o ṣùgbọ́n àwa mọ̀ wípé Elédùmarè jù wọ́n lọ ìyà ni wọ́n máa bá ń bẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá ẹ má sùn nílé lóko àní ẹ má sùn nítorí pé àwọn arábí wọ́n ní kò ṣe ṣeré mọ́ o páwọn bá yín ṣeré. Ẹ̀yin náà ẹ wo bí wọ́n ṣe ń da owó ẹ wo bí wọ́n ṣe ń da owó láì gbé láì fà àbẹ́ẹ̀rí bí láì gbé láì fà ẹ wo bí wọ́n ṣe ń da owó ń dàkúdà. Ẹ̀rọ kan tẹ̀ ń béèrè pé bó lọ́ ti ń rí owó yìí mo béèrè lọ́wọ́ ẹni pé ṣé wo ò sí nílùú ni. Àwọn èèyàn náà ni wọ́n ń dáwó fún wọn lẹ́yìn tán bá ti jí àwọn èèyàn gbé ìwọ tó bá rówó mú wá pé pa ni. Ṣùgbọ́n náà rí bó ṣe ń lọ tó bá rówó múlẹ̀ pé pa ni. Ìwọ tó rè fẹ́ kú tó máa sọ pé 60 million naira wá ìwọ gan ló máa bẹ̀ wọ́n pé ẹjọ́ torí Ọlọ́run ẹ jẹ́ fún yín 10 million. Ó ti wá yẹ ẹ báyìí. Wọ́n ní owó tí ò sí jẹ̀díjẹ̀dí kan ò lè gbà ṣùgbọ́n kò ṣe níbi tí ikú wà o. Jẹ̀díjẹ̀dí á mú eléyìí jáde nǹkan tó ń ṣẹlẹ̀ ń dùn yẹn nìyẹn nílùú tó lọ́ba tó níjòyè. Wọ́n ti fún àwọn Fúlàní wọ́n ró wọn ní agbára wọ́n wá ń ṣe bó ṣe wù wọ́n. Ṣé ẹ náà rí bó ṣe ń da owó àwọn arábí èèyàn kan bẹ̀ pé kí náà tẹ̀ fẹ́ fi owó yìí ṣe náà kí náà fi àwọn owó yìí ṣe nítorí pé kò yé wa inú gbóyìn náà lọ́wọ́ tí wọ́n ń da owó ń bo lọ́ ń kó lọ. Àwọn olóyìnbó máa ní don't get it twisted. Àwọn arábí irinṣẹ́ lọ́ fowó ìra o in case ìwọ tó bá ti mọ̀ in fact wọ́n kàn tí kọ́kọ́ check pé báwo làwọn arábí ìbọn ṣe ń gbóná tí ń rí ìbọn àwọn ìbọn tó jẹ́ wípé àwọn ọmọọṣẹ́ ológun pàápàá míì wọ́n ríro òun làwọn Fúlàní tó jẹ́ wípé wọ́n mi rò bí wọ́n wẹ̀rí láyé tán wá tán dàbí màálù tán dàbí ẹranko nínú igbó tí gbogbo eyín wọn ti jẹrà tí wọ́n wẹ̀rí àwọn ní irú àwọn irinṣẹ́ yìí ni wọ́n ń gbé ká. Ìwọ ń béèrè pé níbo kí ló ń fi owó ṣe. Àwọn ilé wọn ti sign pé káwọn ṣáà máa ba ìlú jẹ́ káwọn máa pa àwọn èèyàn nítorí pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Ìdí táwa fi jáde tán táwọn pariwo pé no going back ní ọ̀rọ̀ yìí sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìdí táwa fi ń pariwo wípé gbogbo ọmọ Yorùbá ẹ má sùn ẹ má sùn rárá pé no going back ní gbogbo àwọn tó yẹn ń pariwo wọn Nàìjíríà. Mo gbádùn kan tí wòlíì àná yẹn sọ. Bẹ́ẹ̀ ni wòlíì ní pé ọba kọ́ba tó bá lóun ò ní support Yorùbá nation kélé máa gbé. Bẹ́ẹ̀ ni ó ní kélé máa gbé ọba náà àbí
wàá wá sọ fún wa àwọn tí wọ́n jọba lé lórí, bóyá Fúlàní ló ń jọba lé lórí ni o tó fẹ́ fi support Yorùbá nation, tó o ṣe fẹ́ support Yorùbá nation, a máa rí lọ́jọ́ náà lọ́hùn. Wòlíì náà sọ̀rọ̀, ó ní pé ilẹ̀ Yorùbá ó máa di gbígbà títí 2027. Àwa náà retí, ṣùgbọ́n ọmọ Yorùbá ẹ má sùn. Àwọn Fúlàní wọ́n ní pé àwọn ò ní sùn, pé àwọn máa túbọ̀ máa jí àwọn èèyàn gbé ni o, nítorí pé bó ṣe ń lọ àwọn ti ní owó tó tówó láti dá ìjọba wọn ṣe, ìjọba wọn ṣe in the sense that wọ́n máa pa àwọn èèyàn bó ṣe wù wọ́n, ẹ̀pá àwọn gbọ́dọ̀ gba gbogbo ilẹ̀, pàápàá jùlọ wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá. Ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó lo gómìnà Seyi Makinde. Bẹ́ẹ̀ ni Elédùmarè lo gómìnà Seyi Makinde tí bàbá ti pòkè, tẹ bá lọ believe, mo ti já sí, bàbá ti já sí pé àwọn arábí wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni, àwọn ò dẹ̀ ní gbà fún wọn. Ṣebí kan tó lóye Sunday Igboho náà ń pariwo gbogbo ìgbà yẹn tí gbogbo wọn ń wò pé bọ̀bọ̀ yìí ó dàbí entertainer ni, táwa lẹ entertainer nínú gbogbo wa báyìí. Since ó ti bẹ̀rẹ̀ sí ní kan everybody, rí pé gbogbo wọn ti jára wọn, everybody ti ń jáde lẹ́yìn kọ̀ọ̀kan, àfi kí Elédùmarè gbà wá. Ọmọ Yorùbá nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. Lọ́wọ́ yìí àwọn Fúlàní wọ́n ti ń dún màwúrú wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ bá lọ believe wípé ẹ lè lé wa pa, pé ẹ má wọ́rì, owó wà lọ́wọ́ wa. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fi owó hàn rè o, tí wọ́n ń da owó yẹn pé kí o ṣó ti yé yín sìn, tẹ bá lọ believe wípé ó máa ṣe o. Yorùbá nation ní ọ̀nà àbáyọ, bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. Olóyè Sunday Igboho ti ṣe bẹ́bẹ́ o, bàbá ti ṣe ìwọ̀n tí ó lè ṣe. Gbogbo wa náà ká gbárùkù ti olóyè Sunday Igboho, kí orílẹ̀-èdè Yorùbá lè di gbígbà. Ẹlẹ́nujọ́ mẹ́ta yìí tí olóyè Sunday Igboho wọ Nàìjíríà, àwọn Fúlàní àwọn náà mọ̀ pé ikú bàbá yèyé wọlé, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sá elscatter, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó running elscatter, wọ́n sá fòfòfò pé ikú dé, bàbá yìí wọlé. Gbogbo náà lárí bó ṣe ń lọ, wọ́n palẹ̀rù wọn mọ́, bó dẹ̀ ṣe ń lọ gbogbo wọn máa palẹ̀rù wọn mọ́ finally ni. Gbogbo ìtàn ṣe wọ́n kàn dìbò ni. Àwọn ọmọ Yorùbá náà àwa ò sùn, àwọn ò sùn. Ẹ má lọ máa rò bóyá ìpínlẹ̀ Benue lélẹ́yìí o, tẹkàn lè jí, tẹ máa dáná sun wọ́n, tẹ máa ṣe oríṣiríṣi ní ìbà yìí, kélé máa gbé gbogbo yín ni. Bẹ́ẹ̀ ni lẹ́yọ̀ kọ̀ọ̀kan, nítorí pé orílẹ̀-èdè Yorùbá yìí ó ti di dandan. Àwọn ilẹ̀ Yorùbá ò sí nínú àwọn ilẹ̀ tẹ́yìn máa gbà pẹ̀lú gbogbo owó tó wà lọ́wọ́ yín. Ẹ máa jóná teyín pẹ̀lú gbogbo owó yẹn ni, lágbára Elédùmarè. Nítorí pé àwa mọ̀ dájú wípé Elédùmarè ti fọwọ́ sí orílẹ̀-èdè Yorùbá yìí. Bẹ́ẹ̀ ni Elédùmarè ti fọwọ́ sí, ìdí rẹ̀ tó fi jẹ́ wípé ó gbé olóyè Sunday Igboho dìde, wípé máa jó lọ, kò séwu, pẹ̀lú gbogbo kìràkìtà, gbogbo gàlégàlé Buhari nígbà náà. Ń bo ni gbogbo wọn wà báyìí, tí Buhari pé ẹ lọ pàdánù, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn ológbò tó ń ṣe oríṣiríṣi. At the end of the day, àwọn gan títí di ọ̀la wọ́n yìí wò pé báwo ni bọ̀bọ̀ yìí ṣe escape wọ́n yìí wò pé báwo ni bọ̀bọ̀ yìí ṣe move, báwo ló ṣe lọ. Ara nǹkan táwa ń sọ rèé. Àwọn gan wọn ò lè mọ̀ dí abájọ, nítorí pé Elédùmarè ló ṣiṣẹ́ yẹn. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ọmọ Yorùbá ẹ má sùn. Àwọn arábí yìí wọ́n ṣeré o, òun náà lẹ́ rí, àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Bẹ́ẹ̀ ni a ní rí jù báyìí lọ lórí eléyìí. Yorùbá nation òun ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni a ní rí jù báyìí lọ lórí eléyìí. Ọmọ Yorùbá a ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ́ àtẹ́lẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.